Eyin eyan mi ninu Oluwa mo ki wa kaabo si ori eto toni eto bamise ipade adura ni ojulowo ede Yoruba eto man waye lati ijo Monzion Christian Ministries International Freedom Arena ni ilu London. Oruko mi ni Oluso Aguntan Debo Adegoke. Ipade toni mo mo pe Olorun ni olokan nigbati akoko ba to lati gbadura mo fe ko tura ka gbadura tori pe ijo to ba kani lara adiku ko doni ma si gbagbe pe Yoruba wi pe ogun to nje omo odua ko gboyinbo tori na e fiti sile e ma ba ka lo tori pe iwo le ri kan oruko Jesu Kristi o pe ore o pe awon aladugo pe ko ba ojo lori idapada ohun to so ni sami dada ki lo ohun kefa to nfa erin isoji ohun to ti doku isoji ohun to ti doku iku a ma fa eku iku ise iku owo iku igbeyawo iku idawole iku eniyan funra re a ma fa eku ibe le so nipa jagunjagun kan ta npe ni Jairu omo obirin re ku ninu we makori karun hallelujah makori karun baba ka lati ese keji din ni ogoji verse 38 to 42 o si wa sile olori sinagogu ni Jairu sorry o si ri ariwo ati awon tin sokun ton sin pohun riri ekun gidigidi ki lo sele arabirin Jairu ku awon eyan wa sokun won gbarayile won gbaya gbarayile Jesu ti e wole Jesu ni ki gbogun o jade iwo Jairu ma sokun koku sisun lo sun bibeli pe won fi rerin mo wa wo pe awon to nsokun laipe yi iyan o fi da loju pe opolopo awon to n ba osokun ko denu won to na le o ni o fi e ko ma pe pade ipade e wa ba mi kedun piti party awon to nsokun to npohun riri ekun won wa gbo oro Jesu Kristi Jairu iwo omo ma sokun omo ore oku o sun ni be so pe won fi ise leya ikoku wara le kini bi nurse kan ba laarin won tabi doctor she has been certified cold dead igba bibeli wi pe Jesu wole gbolohun kan na ni ku je Jesu Kristi talita kumi omobirin dide loni ohun to fo si lasaru ninu poji ti o ku ojo merin fi di aye loruko Jesu ko fo sinu aye re ko fo sinu ise re ko fo sinu ile omo re ko fo si igbeyawo re ko fo si gbogbo ohun to ti doku mo so agbara jinde olorun ko so won ji oh sami dada mo ni ko sami bi eni to gbagbo emi yo olorun ko mi si wa gbo ohun ti bible so ni ese 42 logo omobirin na si dide o si rin nitori omo odun meji lani eru si ba won enu si ya won gidigidi gbogbo eni to nyo shuti si o ki odun yi to pari loruko Jesu olorun o fi oro re ya won lenu mo ni olorun orun yo fo oro re ya won lenu
gbogbo awon to ro ko ti tan fun o won ni share ti ku won ni marriage e ti ku won ni career e ti ku won ni owo re ti ku won lo le ri ba ti se mo ki odun to pari oluwa foro re ya won lenu olorun o nipasẹ agbara agbelebu ohun ko ohun ta ro ko ti tan fun o lori oro na oluwa o fi ya o lenu Owo keje ni isegun lori ota isegun lori kini mo pe lori ota isegun lori ota ma fa irin gbogbo ogun kokan lo lojo ti o dopin ota ti yo lori awon ma israeli fun irin wo odun o le ogbon sugbon ni ojo kan erin pa ere ke awon mo israeli bibeli pe sisi ta mu won sin ni ile egipti asin pa ni be so pe won sin gbin nitori isiru lile won gbin eyin o le ma gbin ko ma ko tun ma rerin eni to ba gbin ekun lo nsun sugbon ni ojo kan lati nu iwe exodus ori kedogun bo ba ka ese ikini de ese kokan le ni ogun orin la won mo israeli fi ko tori gbogbo awon to ni won lara won wo eyin won ti doku sori odokun pupa ohun kohun atenikeni to ni won lara to do gege bi ota lati ni ipade lo loruko jesu kon ma doku sami bi ani to gbagbo loruko jesu kon ma doku o yo lori ota re o yo lori ota re mark iwe mika ori keje ese kejo mika chapter 7 verse 8 oni ota mi ma yo mi nigba ti emi ba subu emi o dide gbogbo ota to nyo tori pe ibi ohun to nla koja ki odun yi to pari loruko jesu keke o pa mo won lenu oni keke o pa mo won lenu sami dada fun ogoji ojo ti golaya ti fin hale ma omo israeli ko se en to le rerin ta lo rerin ni waju golaya ti bibi so pe to ba jade laaro to ba hale to buramuramu gbogbo won asa won a lo sapamo atoba solu ati joye gbogbo won asa sugbon ni ojo kan david wo budo tori pe o ni atileyin olorun gba golaya ti to nle awon eyan safogoji ojo Goliath ti deni ta gbe ori re ko Olorun re emi o mo Goliath ti to n deruba mi o mo Goliath ti to n hale mo Goliath ti ai niwe gbelu Goliath ti ai lowo lowo Goliath ti ai rise Goliath ti gbese loni loruko Jesu Oluwa ko mu obori won mo ni Oluwa ko mu obori won sami dada mo ni hallelujah hallelujah for Samuel 17 to ba de ori kejidilogun chapter 18 ese ikefa ati ikeje awon obirin gbalu won korin won jo tori pe golayati won reyin re erin pa ere ke gbogbo aralu tori pe won reyin golayati mo tun so le kan si ohun ko won ateniken to duro gege bi golayati fun loni oluwa ko mu obori won jesu ohun kejo ni iroyin ayo hallelujah Good news. Iroyin ayo a ma mu erin wa. Iroyin ayo. Iroyin ayo lati okere ati lati tosi leyin adura toni o gbo royin ajo. Ami Jesus. Lori oro re o gbo royin ajo. Ami Jesus. Lori application nikan yo gbo royin ajo. Ami Jesus. Lori ohun to tin baye o gbo royin ajo. Ami Jesus. Psalm 51. Iwe Samuel, iwe Sam We only David, ori kokan le ni adota Psalm 51 ese ikejo kilo wi Psalm 51 verse 8 Mo mi gba aya ati ni dundun Mo mi gbo ayo ati ni dundun Ki awon egungun ti iwo ti run ki o le ma yo Ki awon egungun ti iwo ti run mi ti iwo ti run ki o le ma yo Mo mi gbo iroyin ayo ati ni dundun egungun mi ti run mo ti sokun kin le ma yo mo so ni oruko oluwa oguru ajo ami jesus mo lo oguru ajo iroyin ayo a ma fopin si ekun bibeli so nipa abraham
Genesis 18 verse 1. Bible yi pe ni imoru ojo Abraham joko lenu ona ago on to ba mu ba lele joko lenu ona ago ibi to gbe nronu awon angeli de ba ni be. Hallelujah. Hallelujah. Won wa fun ni iroyin ayo ni ese ikewa aya re yo loyun ni woye odun to nbo. Wow. Iroyin ayo ohun lo mu ka tujuka lo nparunu re lo mu ekun ku mo so ni oruko Oluwa iwo pelu laarin ogbon ojo si akoko yi lori oro to ndun olokan o gbo iroyin ajo o gbo iroyin ajo elekan san re ka to lo gbadura ohun ni idawun adura idawun adura ma fa erin idawun adura ma se kini nigbati bibeli soro ninu we Isaiah ori karun le ni ogota Isaiah 65 ese kokan di logun oni kiyesi emi o se ariya ni Jerusalem ati ayo ninu awon eniyan mi aki yo si tun gbo ohun ekun mo tabi ohun igbe o wa so ni ese ikeni le li ogun mo feran ohun to so verse 24 ki lo wi yo si se pe ki won ko to pe ko to pe tan to ba ti kunle to ba ti kunle kan to pe tan emi o se kini emi o dahun ki lo tun wa wi ati bi won ba tin soro lowo mo ba tin so lowo emi o gbo ayaya lati nu ipade ilo olorun orun o gbo adura re jesus mo ni olorun orun o gbo adura re lori oro enikan orun o si sile loni orun o si sile o mo di akoko re re Psalm 102 verse 13 oni wo dide iwo odide iwo osanu funsioni funsioni nitori igba ti sojurere si igba ojurere ni igba dawun adura igba ojurere lorun ma nsi sile lori eda lorun ma dede lori oro eda igba ojurere re lo si waye akoko erin re lo waye mo so ni oruko Oluwa ki odun ito pari ki odun ito pari lori oro to ngba olorun gbo si laarin akoko isi pari odun Olorun run o dahun si adura re. Wa se mi lore kan. Ba mi so fun eyan meje pe akoko erin mi re. Akoko erin mi re. Igba serere mi re. Akoko erin mi re. Akoko ati jeri mi de. Zion Christian Ministries International, Freedom Arena turned 8. Join us for this year's glorious Freedom Festival celebration as we bring you a week of festivities, powerful encounters and life-changing words. From Monday the 23rd of May to Sunday the 29th of May 2016, theme, God Alone. Join hosts Pastor Debo Adegoke, Pastor Tutu Adegoke, guest speakers Pastor Charles Adegoke, from RCCG, United Arab Emirates and Middle East, Pastor Shayo Akintola, Senior Pastor of New Covenant Church, UK, and Pastor Andrew Adeleke, Senior Pastor of RCCG, House of Praise, UK. Join us from 2 p.m. on Monday the 23rd of May as we raise our praise with our non-stop 7-hour praise celebration. Ministers include Big Quality, you are the King of Kings, you are the Lord of Lords, Remy Odumezi, Olaito Akombi, Toby Badibo, Sam Fred, Dare David, our very own Freedom Voice, and FYC. For daily activities from Tuesday through to Friday, see flyer for more details. Our special Bamishe service will hold on Saturday, the 28th of May, from 9 a.m. At 4 p.m. on Saturday, join us for the Freedom Arena International Day. This is a time to showcase Christianity in different countries and dialects all across the world. And whatever you do, don't miss our power-packed finale Thanksgiving and anointing service on Sunday the 29th of May from 10 a.m. Come and join us on this week of consecration as we dedicate 7 whole days to experiencing God alone. Your life will never remain the same. Our address is Freedom City, Free North Road,
off White Hart Road in Plumstead, SE18 1BS. Driver's access is via White Hart Industrial Estate. For SatNav users, you can enter the postcode SC28OGU. For more information, please call us on 0208 317 0829 or visit www.freedomarena.org.uk. Why not connect with us online on Facebook at Freedom Arena or follow us on Twitter at Freedom Arena UK and on Instagram at Freedom City UK. Get ready to be transformed. Samuel ikini ori ogbon ese ikini si ikerin David ati awon to wa lodo re won sokun tori pe ko gbogbo on ton ni lo Oluwa ore gbogbo to sonu mo mi lowo ti mo fi sokun ohun rere gbogbo to sonu mo mi lowo ti mo fi sokun ti mo fi banuje Oluwa da won pada fun mi lekun rere loni poruko Jesu gbadura Olorun alagbara o ohun rere gbogbo to sonu mo mi lowo ti mo fi sokun ti mo fi banuje Oluwa da won pada fun mi loni da won pada da won pada da won pada da won pada fun ebi mi da won pada Femi ataye atawon omo da won pada fun ijo wa da pada fun wa daruko ohun na to sonu ohun bayi to sonu daruko re ise to sonu mo mi lowo owo mi to ta ji mo mi lowo career mi to ta baje Oluwa da pada bere fun da pada fun mi alaafia mi da pada nkan omokunrin mi da pada yes daruko re ile yi ti gbo omo melomi lowo da pada fun mi Oluwa da alaafia mi pada rabason to yoko rebobo zifro posote ye kerebo shanda ya baba o se olorun iyanu jesu christi Oluwa wa jesu Oluwa wa omobirin jairo ku gbogbo won sokun omo po 9 omo kan na to bi o ku nu we lu kori keje ese kini kokan la si kedogun won sokun won be so pe ngba ti jesu re anu re se o wa ni omo birin ma sokun mo fowo le posi eni to ku di alaye gbadura ohun rere gbogbo to ti ku ninu aye mi ninu ise mi ninu agbo ara mi ninu owo mi ninu igbeyawo ninu aye awon omo mi Oluwa fagbara agbelebu re fi so won ji loni poruko Jesu gbadura Olorun alagbara ohun gbogbo to ti doku ninu aye mi ninu agbo ara mi latori mi di atelese ninu ise mi ninu owo mi ninu igbeyawo mi ninu aye mi ninu aye awon omo mi ninu agbo ara won Oluwa fi agbara agbelebu re so won ji loni Fi so won ji. Yes, Lord. Fi so won ji. So ji. Elomi. Adura re na adura re lo ti ku. Oluwa fowo agbara re agbelebu re so ji loni. Owo elomi lo ti ku soji Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa ara ohun to nfa irin ni isegun lori ota fe ko gbadura gbogbo enikeni aton ko to fira won se ota fun mi Oluwa mu mi bori won lati oni lo poruko Jesu gbadura Olorun alagbara gbogbo enikeni atonkon to fi ara won se ota fun emi fun aya mi fun awon omo mi fun ise ranse mi fun ijo freedom arena Oluwa lati oni lo mu wa bori won
Oluwa mu wa bori won mu wa bori won mu wa bori won gbogbo ota ota ti mo le ri ota ti mi o le ri ota oni lara yes ota ota ile ota ode ota benu gbogbo nko won atenikeni to fi ra won se ota to ndiri ayo mi lowo yes to gbogun ti mi Oluwa mu wa bori won mu mi bori won lati oni lo Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa nigba ti Jesu so fun awon ton so kun ile Jairu pe omo na oku sisun lo sun e so pe won fi rerin eleya won fi won yo shute esesi sugbon laipe laijina oro yi won ya won lenu won yanu ah nigba ti Jesu wa lori gi agbelebu ko si yeye ta won to kan mogi o fi se tan sugbon ni kete ti aso ikele temple ya ton ri ara to san won gbagbo pe ye lo to omo olorun ni se maika ori keje ese kejo oni ota mi ma yo mi bi mo ba suwe mi o dide gbadura gbogbo ota to n yo mi nitori ipo ti mo wa lowo lowo gbogbo ota to n yo mi nitori ipo ti mo wa lowo lowo oluwa foro mi ya won lenu foro mi jo won loju ki odun yi to pari oruko Jesu gbadura loruko Jesu olorun alagbara gbogbo ota to nyo mi nitori ipo ti emi ata ebi mi ipo ti ijo wa wa lolo nitori iji to nja wa lolo gbogbo ota to nyo wa oluwa foro wa jo won loju foro wa ya won lenu kodun to pari yes yes fi ya won lenu fi ya won lenu je o ka olara foro mi ya won lenu oro application oro we igbelu mi fi ya won lenu kadun yi to pari oro iroko iromo bi airise mi fi ya won lenu kadun yi to pari Jesu Christi oluwa wa Jesu oluwa wa adu awa ku meji pere adu awa ku meji David wi pe Psalm 51 verse 8 mu mi gbo ayo ati oni didun o so fun olorun oluwa lori oro mi bayi o daruko oro na mu mi gbo iroyin ayo ko to di wo yi osu to nbo mu mi gbo iroyin ayo o ya poruko Jesu gbadura olorun alagbara ko to di wo yi osu to nbo mo mi gba iroyin ayo ni gbogbo office ti mo ka application si ko to di wo yo su to nbo mo mi gba iroyin ayo lori oro iwe igbelu lori oro ise lori oro wo lori oro mi gbogbo mo mi gba iroyin ayo lati to si lati okere je ka ran se ayo si mi je ran se ayo si emi ataya atawon mo mi laarin oni si ogbon ojo are borobo sanda ya baba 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 je ki ijo yi gba iroyin ayo Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa gbọ mi beeli so pe Oluwa ki se eniyan ti yo seke ki si se omo eniyan ti yo paro oni oro ti mo so ki yo lo lofo o wa so ni Isaiah 65 verse 24 yo si se ki won ki o to pe emi o dahun wow ati bi won ba tin soro lowo emi o gbo adura to agbeyin re oluwa dawun adura mi lori oro yi dawun re loni ki n le jeri lori re ki odun yi to pari dawun adura yi loni poruko Jesu ba olorun soro
maraba shandede zifro posoto yekere boshanda ya baba zifro posoto yekere boshanda ye. Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Ogo ni fun oruko Oluwa mo tun so lekan si pe ogo ni fun oruko Oluwa ogo ni fun oruko Oluwa adupe fun ise agbara ise iranse to ti jade mo so mo pe o ti gbadura loruko Jesu o ri ire adura je nitori pe iwo le ri kan leyin adura be ri ba ti de te wa lago pe ago to wa loju mohun yi baba si nilo julowo ise iranse eyi ti a se loni odidi re a le pe ago to wa loju mohun won o so fun wa bi a o se ri gba ma pile ma gbadura nikan lori mohun o se darapo mo wa ibi meji ni ba mi se tin waye o n waye lati olu ijo wa ni Mozambique Christian Ministries International Freedom Arena ni Plumstead ni London address ibe o wa loju mohun ni Saturday keji ati ti Saturday kerin laarin ago mesan si ago mokanla be lo si n waye ni ilu Manchester fun gbogbo awa olugbe Manchester ati agbegbe re laarin ago mewa si ago mejela osan ni gbogbo Saturday keta awa na la sise ranse nibe yo dara fun wa loruko Jesu Christi Jesu nreti re iwo le ri kan loruko Jesu gbagbo pe gbadun eto toni fun adura ati gba gbogbo ise iranse toni e kan si wa lori ago 0208 317 0829 0208 317 0829 esi le darapo poluwa ninu ipade ibamise akanse adura ti a ma n se ni Saturday keje ati ekerin ninu osu ni ile ijosin wa ni Mount Zion Christian Ministries International Freedom Arena e pade wa lose to n bo ni ori eto ibamise e pade wa a o ma reti Jesu loluwa. Michelle, I can't show that by Michelle.